Jesus, just to say He has His word, just to rest upon His promise, just to know Thus says the Lord. Jesus, Jesus, how I trust Him, how I've proved Him more and more. Jesus, Jesus, precious Jesus, oh, for grace to trust Him. Trust in Jesus, just to trust His blessed love, just His simple face to prod me, next the healing blessed flood. Jesus, Jesus, how I trust Thee, how I Jesus, offer grace to trust Him more. Yes, it's sweet to trust in Jesus, just from sin and sad to sleep, just from Jesus simply taking life and rest and joy and peace. Jesus, Jesus, how I trust Him, how I've proved Him more and more. Jesus, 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 offer grace to trust Him more. I'm so glad I learned to trust Him, precious Jesus, Savior, friend, and I know that He is with me, will be with me to the end. Jesus, Jesus, how I trust Thee, how I proved Thee more and more. Jesus, Jesus, precious Jesus, offer grace to trust Him Yeah!
sithu la siga Jesu kagwethe wenu more igago nikia fibo sineje wenu mono Jesu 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 ikara eshe sile ingayo iye nisimi latia to Jesu mi Jesu Jesu Jesus ni ono, Jesus ni dawo, fun gbogbo agbaye,
ko tun si elomiran Jesu ni ona Jesu ni dawo fun gbogbo agbaye ko tun si elomiran Jesu ni ona Jesu ni dawo fun gbogbo agbaye ko tun si elomiran Jesu ni ona Jesu ni dawo fun gbogbo agbaye ko tun si elomiran Jesu ni ona Jesu ni dawo fun Nigeria wa ko tun si elomiran Jesu ni ona Jesu ni dawo fun gbogbo agbaye ko tun si elomiran Jesu ni ona Jesu ni dawo fun gbogbo agbaye o tun si elomiran Jesu ni ona Well, welcome to this month's Open Heaven in Jesus' name. I don't know how many times you have attended Open Heaven like this, but this one, you will know it for good in your life in Jesus' name. Amen. Baba ni oruko Jesu agbe oga Olorun wa tori pe o ka waye lati tun ri orun to si ti osu yi Olorun emi awon woli Oluwa gbo ope wa nitori pe iwo ni alaabo wa iwo ni ipamo wa iwo ni agbara wa e pa wa mo lati osu kini ti di akoko yi Olorun emi mo Oluwa gbo ope wa atun ti wa siwaju re ni owuro yi Olorun wa baba wa nitori pe amo pe iwo nikan ni idahun si araye iwo ni idahun si ohun gbogbo ti a nwo oju re fun Olorun ni owuro yi bi a se wa loruko Jesu wa ba aye wa pade ninu oro re ni owuro yi loruko Jesu mo ba aye wa pade ninu orun to si ti osu yi loruko Jesu e ri nla loruko Jesu wa se ninu aye wa Olorun emi mimo Oluwa gbo ope wa a ma yan o Jesu Oluwa wa. Praise the Lord. Hallelujah. This morning, briefly, we want to look at a message titled, "Do you know whom you are serving?" Ani owuro yi ni kukuru a fe lo se agbeyewo akori oro to wi pe nje omo Olorun ti o nsin. Do you know whom you are serving? Nje omo eni ti o nsin. Why am I asking this question? Kino de gan ti mo fi bere bere yi? Because I will let us see three individuals in the Bible. Torife ma je ka mo eniyan meta ototo ninu bibeli. Number one, you will see Mordecai. Ani akoko ni Mordecai. You will see Haman. Wari Haman. And you will see Esther. Ati Esteri. But before we go to that, let's look at Matthew chapter 4. Ki a to lo sinu awon eyan woyi e ka wo iwe Matthew ori kerin. Verse 8 through to 10. Ese kejo si ikewa. Again, the devil taketh him up into an exceeding high mountain and showed him all the kingdoms of the world and the glory of them, and said unto him, all these things will I give thee if thou wilt fall down and worship me. What's the reply of Jesus? Jesus said unto him, get thee hence, Satan, for it is written, thou shalt worship the Lord thy God. That I want us to note that. And him only shall thou serve. Mo fe ki a mo eleyi ninu ese kewa nigba na ni Jesu wi fun pe pada kuro leyin mi satani nitori akowe re pe Oluwa Olorun re ni ki iwo ki o fori bale fun ohun nikan soso ni ki iwo ki o ma sin. A man happened to be like right hand man of the king. Emani o dabi a le fi we apa otun owo oba. He was rich. O loro.
He was promoted. Agbega. He's high in the kingdom. O je ni giga ninu aipo. Mordecai was a gate man to the king. Mordecai wa je eni ti on duro ti on so enu ona ba. But he knew the God he was serving. Sugbon o mo Olorun ti on sin. And is ready to defend it even to the point of death. O si setan lati wa ni ka ti Olorun didi de oju iku. He was doing good. O n se rere. And he did good unto the king. He was faithful, he was loyal unto the king. O je olotito, o je to duro sisin si oba. Because of that loyalty, nitori ohun to se yi, as a Jew, they don't worship, just as we have read, you don't worship any other thing, you don't bow down for any other thing. Gege bi Jew a ki si Olorun miran, a ki fori bale fun Olorun ko Olorun. And his time is stood by it. O si duro ti oro Olorun yi. When a man was promoted, nigba ti agbe amani ga, people were paying obedience, they were worshiping him, they bowed down paying obeisance unto him. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nítorí ìgbéga yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní bọlá fún wọ́n ń bọ̀wọ̀ fún wọ́n ń tẹríba fún. The problem is not even greeting, you know, but to bow down. Ìṣòro tó wà ń bẹ̀ ni pé kì í ṣe nítorí pé àti kí bí kò ṣe pé láti máa wá forí balẹ̀ fún. It's like they are worshiping this man because of the position, because of the money he was having. Ó wá dàbẹ̀ ni pé wọ́n ti wá sọ ọ́ di Ọlọ́run wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ nítorí ipò tí ó wà àti nítorí pé ó jẹ́ Ọlọ́rọ̀. Because Mordecai knew the God he was serving. Nítorí pé Mordecai wà mọ Ọlọ́run tí ó ń sìn. You don't bow down to any other God and worship him. Worship it. O kò gbọdọ̀ tẹríba kí o wólẹ̀ fún ẹlòmíràn. Even people around, they knew that this one, he will not bow down. Àwọn tó yí ká gan wọ́n mọ̀ wípé ẹni yìí ó kò lè tẹríba fún ẹnikẹ́ni. And I want to ask you this morning. Mo wá fẹ́ bi ọ́ léèrè láàárọ̀ yìí. In your compound. Ní ibi tó ń gbé. In your place of work. Níbi iṣẹ́ rẹ. Did they know you as a Christian? Ǹjẹ́ wọ́n mọ̀ ọ́ gẹ́gẹ́ bí Kìsẹ́nì bí? Can you defend Jesus? Ǹjẹ́ ìwọ lè dí Jésù mú, o lè sọ ọ́ ní ojúkojú? Look at it in the book of Esther. Ẹ ká wò nínú Esteri. Esther chapter 3. Ìwé Esteri orí kẹta. Verse 8. Ẹsẹ̀ ìkẹjọ. And Haman said unto King Ahasuerus, because Mordecai refused to worship Haman, and Haman he reported Mordecai unto the king. There is a certain people scattered, because they were in captivity that time, abroad and dispersed among the people in all the provinces of thy kingdom, and their laws are diverse from all people. As a Christian, as a believer, you should be different from others. Gẹ́gẹ́ bí Kìsẹ́nì, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, ó gbọ́dọ̀ yàtọ̀ gbẹgede sí àwọn mìíràn. He's claiming, he said, what they have believed in made them to be different from the sinners. Ó wá ń sọ fún wọn wípé ohun tí àwọn wọ̀nyí gbàgbọ́, ó mú wọn yàtọ̀ gbẹgede sí àwọn ẹlẹ́ṣẹ̀. From the gossipers. Wọ́n yàtọ̀ sí àwọn àtọ̀rọ̀ ẹlẹ́yìn. Àwọn tí wọ́n kọ̀rìṣà. From smokers. From fornication and fornicators. Àwọn alágbèrè. Now, that is to tell you that even the people around, they knew Mordecai, that yes, he knows, he knew whom he was serving. Àwọn tí wọ́n yí ká gan, wọ́n mọ̀ wípé Mordecai yìí ó mọ Ọlọ́run tí ó ń sìn. And in verse, let's go back to verse 2. Ẹ jẹ́ kí a padà lọ sí orí kẹta ẹsẹ̀ kejì. And all the king's servants that were in the king's gate bow and reference a man, for the king had so commanded concerning him, but Mordecai bowed not, nor did him reference. Gbogbo àwọn ìránṣẹ́ ọba tí wọ́n wà ní ẹnu ọ̀nà ọba kúnlẹ̀, wọ́n sì wólẹ̀ fún Amani nítorí ọba ti pàṣẹ bẹ́ẹ̀ nítorí rẹ̀, ṣùgbọ́n Mordecai kò kúnlẹ̀, bẹ́ẹ̀ ni kò sì wólẹ̀ fún. Why? Because he knew the God he was serving. Èrèdí wo ni ò ṣe kúnlẹ̀ nítorí pé ọmọ Ọlọ́run tí ó ń sìn. And he's ready to defend it. Ó sì ṣetán láti tì lẹ́yìn. Are you a Christian here today? Ṣé ìwọ náà jẹ́ Kìsẹ́nì bí lónìí? At the end of the day, he was to be killed. Lẹ́yìn gbogbo ìrẹyìn, a pàṣẹ pé kí a pa. A man planned against him. A rí pé Amani dìtẹ̀ lòdì sí. Gallo was made. Awa ilẹ̀, awa koto. This is the time Esther came to the scene. Àkókò yìí gan-an ni Esther ni ó wá sí ojúṣe. God brought her. Ọlọ́run mú wá. And I want to tell us this morning. Mo fẹ́ wá sọ fún wa láàárọ̀ yìí. Some of us are here. Lára àwọn tá a wà níbí. We are due for promotion. Ó ti tó kí a gba ìgbéga. But somebody is sitting down on your promotion. Ṣùgbọ́n ẹnìkan wà tó jókòó lé ìgbéga rẹ. You are due for upliftment. Ó yẹ kí o ti gba ìgbésókè láti ọdún pẹ́. But somebody is there. Ṣùgbọ́n ẹnìkan wà ń bẹ̀. Never allow it to be done. Kò jẹ́ kí eléyìí kó wá sí ìmúṣẹ. Remember, before Esther came up, Vashti was there. Ẹ rántí wípé kí Esther
kó tó yọjú fásitì ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. Vashti was removed, Esther was installed for the purpose of delivering the Jews. Àmú fásitì kúrò, àgbẹ̀ Ẹ́stẹ́rì wọlé, kí ni ìdí? Nítorí pé fún ìgbàlà àwọn ọmọ Jù. Not only that, this is the time the book of remembrance was opened concerning the good Mordecai did unto the king. Bákan náà, èrèdí rẹ̀ ni pé àkókò yìí gan ni a ṣe ìwé ìrántí sí ohun rere gbogbo tí Mordecai tó ti ṣe. And my prayer for you today. Àdúrà mi fún ọ ní òwúrọ̀ yìí. Those of us that due for promotion. Iye àwa ta ti tó fún ìgbéga. For somebody is sitting on your promotion. Kí ẹnìkan sì jókòó sí orí ìgbéga rẹ. That individual. Ẹyọ ẹnìkankan yìí. That we hasten even that promotion. Ẹni náà tí yóò mú kí ìgbéga yìí tó kúrò kankan. That Lord will bring him out to that office in Jesus' name. Ọlọ́run yóò gbé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ wá sí ipò ní orúkọ Jésù. But you must be good. O gbọ́dọ̀ jẹ́ ni rere. So that the Lord can open the book of remembrance concerning you. Kí Ọlọ́run kó lè ṣí ìwé ìrántí kan. And I pray. Mo sì gbàdúrà. You have come today. O ti wá lónìí. Before the end of this year. Kí ọdún ìkan tó parí. That book of remembrance concerning your promotion will be open in Jesus' name. Ìwé ìrántí sí rere. Kí ọdún ìkan tó parí, a ó ṣí fún ọ ní orúkọ Jésù. A man said, Mordecai and all the Jews, they will kill them. Amani wa sọ wípé Mordecai àti gbogbo àwọn Jù pátápátá la ó parun. Esther chapter 5. Nínú Ẹ́stẹ́rì orí karùn-ún. If you read through from verse 11. Tí a bá bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ kọkànlá. Let me read verse 12 unto us. Ẹ jẹ́ káka ẹsẹ̀ kejì náà fún wa. Amani said, moreover, yea, Esther the queen did let no man come in with the king into the banquet that she had prepared but myself. And tomorrow, and you see, Esther, because Esther knew what she wanted. To the Esther, Esther, you want to fe. And he want to appease the king. O si fe tu oba loju. And that is a lesson for us women present here this morning. Ẹ̀kọ́ leléyìí fún gbogbo àwa obìnrin tá a jókòó síbí lónìí. You want something from your husband. O fẹ́ kankan lọ́dọ̀ ọkọ rẹ. You don't just shout on him. O nílò láti máa pariwo lé lórí. You look for a convenient time. Wàá wá àkókò tí ó rọrùn. When his heart will be merry. Nígbà tí ọkàn rẹ̀ yóò yọ. Then table your request. Wàá gbé àwọn nǹkan tó ń fẹ́ gan-an pé lọ síwájú rẹ̀. It was favor of God that Esther found before he was able to see the king. Ojú rere ni Ọlọ́run, ojú rere ni Esther ní ọjọ́ Ọlọ́run lójú Ọlọ́run kó tó rí ọba. And he prepared a banquet. Ó sì wá pèsè ibi àgọ́ jíjẹ fún. To marry the heart of the king. Láti mú kí ọkàn ọba kí ó yọ. Haman was invited. Àwa àpè Amani. And that was where the downfall of Haman came up. Níbi tí ìṣubú Amani tó ti ṣẹlẹ̀ rèé. And in verse 13. Ẹsẹ̀ kẹtàlá. Haman was promoted. Àgbẹ̀ Amani ga. Haman was the only one invited to the banquet. Ó nìkan ni a pè síbi àsè yìí. Haman was rich. Ó lọ́rọ̀. But all these did not appease him. If you look at verse 10, he say, yet all this availeth me nothing so long as I see Mordecai the Jew sitting at the gate. What he's saying is, all these things I have, it cannot appease me until I see the end of Mordecai. Ṣé bá wọ ẹsẹ̀ kẹtàlá yẹn, a rí pé ó sọ níbẹ̀ pé pẹ̀lú gbogbo nǹkan tí mo ní, ọ̀rọ̀ tí mo ní, ìgbéga tí mo ní, kò tẹ́mi lọ́rùn àyàfi tí n bá rí ẹ̀yìn Mordecai. And I'm promising you today. Mo sì fi ń ṣèlérí fún ọ lónìí. Those people. Gbogbo àwọn wọ̀nyẹn. That are here this morning. Gbogbo àwọn tàwa ń bí lónìí. And they have planned your death. Tí wọ́n sì ti ń pinnu ikú rẹ̀ anywhere. Níbikíbi tí ìbá jẹ́. I'm promising you this morning. Mo ṣèlérí fún ọ ní òwúrọ̀ yìí. By the anointing on this mountain. Wípé nípa òróró tó wà lórí òkè yìí. They are the one that will distribute your invitation for your 28th anniversary in Jesus' name. Àwọn ni wọ́n pín ìwé ìgbéga rẹ ní orúkọ Jésù. When you are marking 128th anniversary. Nígbà tí o bá ń ṣe àjọyọ̀ ọdún ọgọ́rùn-ún 120. That is, they want you to die now. Pé wọ́n fẹ́ kó kú báyìí. I don't know your age. Èmi ò ti mọ ọdún rẹ. But I'm telling you. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún ọ. Those people. Àwọn wọ̀nyẹn. That say they will take you away prematurely. Tó sọ pé wọ́n máa dá ẹ̀mí rẹ̀ lọ́kọ̀tò. That will not fulfill your destiny. Wípé ò ní mú àyànmọ́ rẹ ṣe. And you are here this morning. Tí o sì wà ń bí láàárọ̀ yìí. Your 128th year's anniversary, they will be the one that will distribute your invitation in Jesus' name. Nígbà tí wàá ṣe àjọyọ̀ ọdún ọgọ́fà ọlé kan, àwọn ni wọ́n máa pín ìwé ìpè rẹ. They say they will not marry. Àbí tó sọ pé o lè fọ́kọ̀. You will not have children. O lè bímọ. When you will wed. Nígbà tí wàá ṣèyàwó. Your invitation. Ìwé ìpè rẹ. They will be the one that will distribute for people. Àwọn ni wọ́n máa pín fún àwọn èèyàn. They say you cannot
give children. Wọ́n ní o lè bí àwọn ọmọ. And I'm promising you today. Mo ń ṣèlérí fún ọ láàárọ̀ yìí. Because you are here today. Nítorí pé wà ń bí lónìí. On the day of your naming ceremony. Ní ọjọ́ tí a ṣe fọmọ rẹ. You are the one that is serving Jesus' name. Àwọn ni wọ́n bá ni wọ́n máa pọ oúnjẹ fún àwọn èèyàn. What about your letter of promotion? Nípa ti lẹ́tà ìgbéga rẹ̀ kọ́. Those that says don't mind them, that place they are going, I don't know what has come of them, look at him, he has never been promoted, she has never been promoted, the day they will bring your letter of promotion, they are the one that they will give and give unto you in Jesus' name. Nígbà tí wọ́n bá fún ọ ní lẹ́tà ìgbéga rẹ̀ bó tilẹ̀ yẹ pé wọ́n ti wò pé gbogbo ìgbà tó lọ náà kí ló rí bọ̀, nígbà tó bá fún ọ ní lẹ́tà ìgbéga rẹ̀ àwọn ni wọ́n ó fún láti fún ọ ní orúkọ Jésù. Now, if you look at verse 14. Tí a bá wá wo ẹsẹ̀ kẹrìnlá. Then said Zeres, the wife of, that's the wife of Haman, and all his friends unto him, let a gallows be made of 50 cubits high, and tomorrow speak thou unto the king that Mordecai may be hanged thereon. Then go thou in mourning. Then go thou in mourning with the king unto the banquet, and the thing pleased Haman. And he caused the gallows to be made. Nígbà náà ni Sẹ́rẹ́sì aya rẹ̀ àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ wí fún pé jẹ́ kí a rí igi kan kí ó ga ní àádọ́ta ìgbọ̀nwọ́ àti ní ọ̀la ní kí ọba sọ kí a sì so Mordecai rọ̀ níbẹ̀ ìwọ sì fi ayọ̀ bá ọba lọ síbi àsè nǹkan yìí sì dùn mọ́ Hamani ó sì rí igi náà. You can see the conspiracy. Ẹ lè rí bí wọ́n ṣe fi ìmọ̀jọ̀ plan. A lè rí bí wọ́n ṣe papọ̀ ní ibi lòdì sí Mordecai. Every gallo made for you. Gbogbo igi tí a rì mọ́lẹ̀ fún ayé rẹ. Anywhere. Níbikíbi. Those people that made it. Àwọn tí wọ́n ṣe. They are the one that will be the victim in Jesus' name. Àwọn ni wọ́n sọ̀rọ̀ sínú rẹ̀ ní orúkọ Jésù. In Esther chapter 6. Nínú Ẹ́sẹ̀rì orí kẹfà. Verse 6. Ẹsẹ̀ kẹfà. Bẹ́ẹ̀ ni Hamani sì wọlé wá, ọba sì wí fún pé kí ni a ó ṣe fún ọkùnrin náà ẹni tí inú ọba dùn sí láti bọlá fún. Ǹjẹ́ Hamani rò nínú ọkàn ara rẹ̀ pé ta ni inú ọba lè dùn sí láti bọlá fún ju èmi tìkára mi lọ. Your glory is coming. Ogun rẹ̀ ń bọ̀. I say your glory is coming. Mo ní ogun rẹ̀ ń bọ̀. It is time now for the glory of Mordecai to come up. Àkókò leléyìí fún ogun Mordecai láti bú jáde. King now called Haman. Ọba wa pe Hamani. I want the glory of this kingdom to come upon somebody in this assembly. Mo fẹ́ kí ogo ìjọba yìí kí ó wá sórí ẹnìkan nínú ìjọ yìí. Who do you think that thing should happen to? Ta lẹni náà tó wá rò pé a lè gbé ogo yìí fún. Who will be if not me? Àtàtúntẹ̀ tún lè gbé fún bí kò ṣe mí. Now, read on. Hamani ẹsẹ̀ keje Hamani sì dọba lóhùn pé ọkùnrin náà ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún jẹ́ kí a mú aṣọ ọba tí ọba máa wọ̀ àti ẹṣin ọba tí ọba máa gùn àti adé tí ọba máa gbé ka orí rẹ̀ wá kí a sì fi ẹ̀wù àti ẹṣin yìí lé ọwọ́ ọ̀kan nínú àwọn ìjòyè ọba tí ó lọ́lá jùlọ kí wọ́n sì fi ọ̀ṣọ́ fún ọkùnrin náà ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún kí ó sì mú gun ẹṣin la ìgboro ìlú. Kí ó sì máa ké níwájú rẹ̀ pé. Can you see? Ǹjẹ́ ṣá lè rí? Can you see this? Ṣé a rí eléyìí? The glory of God will come upon you. Ògùn Ọlọ́run yóò balẹ̀ ọ. Read on. Báyìí ni a ó ṣe fún ọkùnrin náà ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún. Nígbà náà ni ọba wí fún Hamani pé yára kánkán mú ewu àti ẹṣin náà bí ìwọ ti wí kí o sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún Mordecai ará Júù ni tí ń jókòó ní ẹnu ọ̀nà ilé ọba. Ohunkóhun kò gbọ́dọ̀ yẹ nínú ohun tí ìwọ ti sọ. Praise the Lord. Hallelujah. Do you like that? Ṣé o fẹ́ eléyìí bí? Do you like that? Look at it. Some people they are saying they are calling you barren. Àwọn kan wà ìwọ náà wọ̀ ọ́n kan pè ọ́ pé àgàn ni ọ́. By the time they a ti rò pé kò lè bímọ mọ́ náà. We thought that parí iṣẹ́ rẹ̀ pé kò lè bímọ. We have already concluded everything for me. Take a look at her back in time. The glory of God will come upon you in Jesus' name. Mo ní ọ̀gbọ́n yóò wá sórí ayé rẹ̀ ní orúkọ Jésù. A ti rò pé kò lè lọ́kọ náà. We thought that she cannot get married again. Mo rí ohun àti ọkùnrin kan lánàá bóyá ọkọ ẹ ní. I saw how it's a man yesterday. Because the glory of God has come upon those people. Nítorí pé ọ̀gọ́n náà ti bàlẹ́ àwọn wọ̀nyí. Marriageable age. Àwọn tí wọ́n ti tó láti fọ́kàn. You are looking for the fruit of the womb. Òun wojú Ọlọ́run fún ọmọ. The glory of God will come upon you. Ọ̀gọ́n náà yóò bàlẹ́ ayé rẹ. There is a celebration in your life in Jesus' name. Àjọyọ̀ yóò wá sínú ayé rẹ ní orúkọ Jésù. Haman that wanted to kill Mordecai. Hamani eléyìí tó fẹ́ pa Mordecai. What was his end? Kí ni òpin ayé rẹ̀? As we want to pray. Bí a ṣe fẹ́ lọ gbàdúrà. In chapter 7.
Ni ori keje. Verse 10. Ese ikewa. Ben ni won so amani ro si origi. Ti o ri fun Mordekai ibinu oba si ro. I think you understand that. Mo ni gbagbo pe oyi oro yi o. So they hanged Haman on the gallows that he had prepared for Mordecai. Then was the king's wrath pacified. Ibinu oba si ro. Imaki mako magbodo jo. Iteke te ko le duro. Eni kemi to ba ri oran ni o fori ara re gbe. Tori pe kini? Tori Oluwa le mi ba duro. Now, do you know that God? Inje wa mo Olorun yi. If you know him, this is what he will do in your life. O ti o se ni aye re leleyi. Mordecai knew his God. Mordecai mo Olorun re. He defended his faith. O duro lori igbagbo re. Even to the point of death. Titi de oju iku. If you two can do the same thing. Ti wa na ba le se ba kan na. You will rejoice over them. Wa yo lori won. I say you will rejoice over them. Mo ni wa yo lori won. But now. Sugbon bayi. Chapter 5. Ori karun. Chapter 5. Ori karun. Verse 3. Ese keta. Nigba na ni oba bi pe kini won fe esiri ayaba ati kini ebere ani de idaji ijoba ni o si fi fun o. What is your request this morning? Ki wa ni ebere ki lo n fe? Verse 6. Ese kefa. Oba si fi fun esiri nibi ti won gbe mu o si wa ni pe kini ibere re a o si fi fun o ki si ni ebere ani de idaji oba a o se. What are your requests this morning? Kini awon ibere re ebere ni owuro yi. Chapter 7. Ori keje. Verse 2. Ese keji. Oba si tun wi fun esiri ni ijo keji ni ibi ase ti won mu oti wa ni pe kini ebere esiri ayaba a o si fi fun o ki si ni ibere re a o si se ani lo de idaji ijoba. As you have come here today. Bi o se ti wa bi loni. What are your requests? Kini awon ebere? Believe God. Gba Olorun gbo. Believe in his word. Gba oro re gbo. Believe in his prophet. Gba wori re gbo. And it shall be well with you. Yo si dara fun o. I say it shall be well with you. Mo ni yo dara fun o. Imakima ko ma gbodo jo lori wa. Ete kete ko le duro. La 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 la. Eni keni to ba diru oran ni o fori ara re gbe. Nitori o. Tori Oluwa la wa ba duro. Laye wa o. Imakima ko ma gbodo jo. E je ka dide duro. Ete kete ko le duro. You are praying. Eni keni to ba deru oran ni o fori ara re gbe. Tori Oluwa le mi gba duro. Ta lo ba duro imo ki ma ko ma gba dojo. Lori aye mi ati le mi. Ko le duro. Eni keni to ba deru oran ni o fori ara re gbe. Tori Oluwa le mi gba duro. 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 Amen. Amen. The question is, ibere na ni yi, am I relying totally on God? Se emi je ti Olorun patapata bi? Nje nko tun ma wa Olorun miran kiri nibi ti ko si Olorun? Am I not seeking other God where there's no God? Leyin to ba kuro nbi ibolo tun gba lo. Whenever you leave this place, where are you now going? Ile yemi wo. Is it where the Abalis are? Ile woli eke. Our first prophet. Ẹlòmíràn wà tó yẹ pé níbi ọjà ẹ ó ní nǹkan tí wọ́n fún kó máa fi wọ́n lẹ̀ tí ò lè ṣe kó máa fi wọ́n lẹ̀. There are some people in their market place, they have given her something with which she will spread on the floor on the ground before she sell. Ẹlòmíràn ní ọṣẹ tó fi ń wẹ̀ pẹ̀pẹ̀ tó fi ń wẹ̀. Níwẹ̀ níbẹ̀ kò bá Ọlọ́run dúró. There are some people, they have another soul with which they will buy before they go out. They are not standing on God. Mo gbàdúrà wípé ọ̀tá ò ní yọ̀ lórí wa lórúkọ Jésù. I pray that the enemy will not rejoice over you in Jesus' name. Yàtọ̀ fún kí èèyàn kí ó foríbalẹ̀ fún òrìṣà mìíràn. Apart from you buying that for any other idol. Níwọ̀n ìgbà tí àbá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run ká ṣe ìfẹ́ Ọlọ́run. Whenever
you don't rely on God and do the will of God. Níwọ̀n gbà tí a bá ti ń gbọ́ràn sí ìfẹ́kùfẹ́ ayé, pàápàá jùlọ ní àkókò tá a wà yìí, táwa náà ti ń dance to the tones of the people of the world. Whenever you hearken to the worldly things, you are not of God. Tá a bá ti ń dọ́gbọ́n sí i, torí ká lè jẹun, torí ká lè yó, àbọ̀ Ọlọ́run dúró, a ti ń forí balẹ̀ fún òrìṣà mìíràn. When you are maneuvering your way, you refuse to stand on God, it means you are bowing down and worshiping another idol. Tá a bá ti ń parọ́, torí kán bá dẹ́ wa dúró níbi iṣẹ́, torí àti jẹ àti mu, a ti forí balẹ̀ fún òrìṣà irọ́ pípa. Whenever you lie in order for them not to retrench you in your working place, it means you are worshiping like any other idol. Nígbà tá a bá wá sínú ilé Ọlọ́run, ta ṣe fẹ́fẹ́fẹ́, ta dé ta, ta tún darapọ̀ máa yé, bóyá nínú ìmúra, nínú ìwọ̀sọ̀, nínú ohun tí ayé ń ṣe, a ti forí balẹ̀ fún Ọlọ́run mìíràn, àbọ̀ Ọlọ́run dúró mọ́. When you come to the church of God like a saint, and when you get to the and when you get outside the church, you dress like unbeliever, you mingle with them, you have already bowed down and worshiped any other idol. Àwa ta fẹ́ ìgbéga níbi iṣẹ́, ṣùgbọ́n àwa náà compromise pẹ̀lú wọn níbi iṣẹ́, àmọ́ bá ṣe ń dọ́gbọ́n ti tá a fi ń yíwó, tó ń fún àwa náà ní ẹ̀tọ́ tiwa ń bẹ̀, a ti ń forí balẹ̀, báwo ni ìgbéga àtọ̀dọ̀ Ọlọ́run ṣe fẹ́ wá? Truly, you need promotion in your office, but you are trying, you are maneuvering your way, you are doing as others are doing, you have already bowed down for all the others. Let us close our eyes, we want to pray. Ẹ jẹ́ kí adíjú wa fẹ́ lọ gbàdúrà. Gbogbo ọba mìíràn tó ń jẹ lórí tẹ ọkàn mi. Every other king that is ruling in my heart. Gbogbo ọba tí mo forí balẹ̀ fún ẹ̀tọ́ sí Ọlọ́run àlàyé. Every other king that I worship apart from living God. Mo rọ̀ yín nípò inú ayé mi ní òwúrọ̀ yìí. I dethrone you in my life this morning. Mo rọ̀ yín nípò inú ayé mi ní òwúrọ̀ yìí. Open your mouth and talk to the Lord in Jesus' name. Ẹlòmíràn irọ́ pípa ni Ọlọ́run tó ń forí balẹ̀ fún. And there's some people it is lying that they worship. Ẹlòmíràn agbèrèsí ṣe ló ń forí balẹ̀ fún. There's some people they worship their fornication. Ẹlòmíràn ojú kòkòrò nípa nǹkan tí ayé ló ń forí balẹ̀ fún. Ojú kòkòrò. Some people they are bowing down for covetousness. Bíbélì tilẹ̀ pé ní ìbọ̀rìṣà. Even the Bible says it is idolatry. Mo ti ẹ̀ka níbi kan náà wùrọ̀ nínú ìwé Efésù orí karùn-ún ẹsẹ̀ karùn-ún. In the book of Ephesians chapter 5:5. Ó ní ojú kòkòrò ìbọ̀rìṣà ni. Their covetousness is idolatry. Ó tún wà nínú ìwé Kolosi orí kẹta náà pẹ̀lú. It's even in the book of Colossians chapter 3. Ẹsẹ̀ karùn-ún bákan náà, ó ní ìbọ̀rìṣà ni ojú kòkòrò. I pray that covetousness is idolatry. Tòótọ́ wọlé máa so gbàdí. Truly you may not put anything on. Ṣùgbọ́n ṣáà ni ojú kòkòrò nípa ohun ti ayé. But you have confessions now concerning your family. Gbogbo ọ̀nà tí ọ̀nà Ọlọ́run tó ń sọ fún wa yóò ní wa lára láti ṣe. What we are telling you is very hard for you to do. Ó ṣáà fẹ́ báyé rẹ́. You want to make me want to. Ọlọ́run mìíràn nìyẹn. That is another God. Kì í jẹ́ kí Ọlọ́run tètè gbìyàn níjà bọ̀rọ̀. It will not allow God to fight for you. Gbogbo ọba tó ń jẹ lórí ìtẹ ọkàn mi ní òwúrọ̀ yìí. Every king that is ruling my heart. Yàtọ̀ sí Ọlọ́run alàyè. Apart from the living God. Ní orúkọ Jésù mo rọ̀ yín nípò. In Jesus' name I declare you. Ní orúkọ Jésù ẹ máa sọ ìjọba yín nù. In Jesus' name I declare you. Gbogbo ohun tí ìwọ náà ń ṣe ní kọ̀kọ̀ ìwọ náà mọ̀. You know what you are doing in the secret. Tó bá wá délé Ọlọ́run wa máa tọrọ ìdarí jẹ́ ẹ̀ṣẹ̀. When you come to the house of God you begin to come to the church. Wọ́n ò ṣe wí kí ìwọ ọba náà nípò ní òwúrọ̀ yìí. You better the thunder king in your life this morning. Lọ́dọ̀ ká ètò forí balẹ̀ fún ẹlòmíràn àtọ̀ sí Ọlọ́run alàyè. Jésù Kristì kọ̀ láti forí balẹ̀ fún Sàtánì nítorí oúnjẹ. Jesus Christ refused to bow down for the devil because of food. Ó kọ̀ láti forí balẹ̀ fún Sàtánì nítorí afẹ́ ọ̀rọ̀ ìṣeré ayé. Ó kọ̀ láti forí balẹ̀. Jesus Christ refused to bow down because of all the worldly material. Jésù kọ̀ láti forí balẹ̀ nítorí ipò. Jesus Christ refused to bow down because of position. Tàbí òkìkí. Because of faith. Ẹlòmíràn owó ló fi ń wá ipò kiri nínú ìjọ ẹ̀. There are some people they are looking for faith. Tó ṣàlè fi sí ipò, ó ṣetán láti bribe. They are ready to bribe because of position. Níbi iṣẹ́ ó ṣetán láti bribe. They in their working place, they are ready to bribe. Irú ẹni bẹ́ẹ̀ ni forí balẹ̀ fún Ọlọ́run mìíràn. Such person bow down for another God. Irú ẹni bẹ́ẹ̀ ò mú Ọlọ́run tó ń sìn mọ́. Such people do not know the God they are serving. Gbogbo ọba mi Ọlọ́run kéèké tó ń jẹ lónìí ìtì ọkàn mi tí kì í ṣe Ọlọ́run alàyè. Every little God that is ready by my mind. Ní orúkọ Jésù mo rọ̀ yín nípò ní òwúrọ̀ yìí. Gbogbo àwọn ọba tí ò jẹ́ kí n lè jọba lórí ohun tó jẹ́ ẹ̀tọ́ tèmi. Every king that did not allow me to reign over all the people. Èyí tí ò jẹ́ kí ìgbéga mi dé kankan. Every king that did not allow my promotion. Èyí tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ kankan. Every king that did not allow my family to come. Èyí tí ò jẹ́ kí ọmọ mi dé kankan. That did not allow my husband to come. Èyí tí ò jẹ́ kí ọkọ tàbí ẹ̀yà mi kó dé kankan. That did not allow my power my children to come. Èyí tí ò jẹ́ kí admission mi kó dé kankan. That is really my admission. Èyí tí yẹ kí iṣẹ́ rere tí mò ń fojú sọ́nà fún láti ní lọ́wọ́ gẹ́bí gírádé tó jẹ́ kó dé kankan. Daddy náà lé my good work to come on time. Ìrànwọ́ tí mo nílò lórí iṣẹ́ mi èyí tí ò jẹ́ kó dé kankan. The help that I needed over my business. Èyí tó mú kí ọ̀tá kó máa yọ̀ lórí ayé mi. I even make the enemy to rejoice over my life. Gbogbo ẹ̀yin ọba
mo rọ̀ yín lórí inú ayé mi ní òwúrọ̀ yìí. Every God, every King, àti ìlànà ẹ̀ máa sọ ìjọba yìí lórí ayé mi. Ẹ máa sọ ìjọba yìí lórí ayé mi. Gbogbo bá ti agbára ẹ̀ṣẹ̀ onírúurú. Every power of sin. Ojú kòkòrò ni. Every confession of sin. Àìgbàgbọ́ ni. Unbelief. Ìlara ni. Unbelief. Ìjà ni. Fighting. Kàṣágà ni. Àgbèrè ìfẹ́ kù fi ọtí mi mọ́. Àwọn ẹlòmíràn sì ń yọ ọtí mọ́ gẹ́gẹ́ bí ọkùnrin. There are some people that still drink as men. Tòótọ́ wọn lè má mu bí àwọn lè má mu tírí tírí wọn lè má mu travi. Àdó they may not drink tírí tírí or beer. Ṣùgbọ́n onírúurú agbára bitters pakuru mọ́ onírúurú tó ti gbòde kan ní ìsìn ọgbà ẹ̀ ni wọ́n ń yọ mu ní kọ̀ọ̀kan tó wà mọ́ fi ń gba agbára. But all these bitter bitters here and there that they make them to survive. O ti ń forí balẹ̀ fún ọlọ́run mìíràn. Bíbélì yìí pé fi ọtí lè fún ẹni tó ṣe fún láti ṣègbé. The Bible says give hot drink to somebody that want to perish. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ń jọba lórí ayé mi ní kọ̀ọ̀kọ̀. Everything that is running my life is prepared. Ní orúkọ Jésù máa sọ agbára nù lónìí. In Jesus' name I destroy you. Máa sọ agbára nù lónìí. I destroy you. Mo kọ̀ láti forí balẹ̀ fún ọ. I'm not ready to murder. Láti ìsìn lọ nínú ayé mi. I'm ready to murder for you. Ìbànújẹ́ ayé mi. Every bitterness in my life. Àníyàn. Àwọn náà jẹ́. They are one God apart. Tó bá ti dominate ayé wa. If they have dominated your life. À ń lè gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run mọ́. You don't be able to believe the word of God. À ń lè gbẹ́kẹ̀lé àkókò Ọlọ́run. You don't be able to wait for the time of God. Ó máa kọ́ka máa kọ́jú ju àkókò wa lọ. To beg you to be hasty you even more than your life. Ó máa jẹ́ ká forí balẹ̀ fún ojú ẹ̀ka forí balẹ̀ fún ọ́. They will allow you to bow down for what you don't know what to do. Ó máa jẹ́ ká ṣe àwọn ohun tó yẹ ká ṣe. They will lórúkọ Jésù ẹ máa sọ agbára nù. Ẹ máa sọ ìfẹ́ fún. Mo rọ̀ yín nípò inú ayé mi. Mo rọ̀ yín lóye nínú ayé mi. Máa dárúkọ ohun tó rí pọ́pù nínú ayé rẹ nì. Kí o lè mú kí Ọlọ́run má dìgbélékè nínú ayé wa. Máa pàṣẹ pé láti òní lọ mo rọ̀ ọ́ lóye. Láti òní lọ mo ṣẹ́gun ẹ nínú ayé mi. Ẹ̀mí rẹ̀ sí ẹ̀mí ìlọ́wọ́wọ́. Every spirit of lukewarmness. Ẹ̀mí ìgbọràn àìṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé mi. Every spirit of disobedience. Lórúkọ Jésù máa sọ ipò rẹ̀ nù. Jesus tell you so. Láti òní lọ mo gba ìṣẹ́gun ní olórí. As from today, take authority over me. Láti òní lọ kì yóò jọba lórí mi mọ́. As from today, you no rule no more my life. Bíbélì bẹ́ẹ̀ ṣe kì yóò jọba lórí wa. Bíbélì ṣe sí ìwù náà dominate your family. Lórúkọ ìṣẹ́gun lónìí. Mo gba ìṣẹ́gun lónìí. Kérokéro. Mo gba ìṣẹ́gun lónìí sẹ́. Ìfẹ́ ìdà. Mo gba ìṣẹ́gun lónìí rẹ lónìí. Ẹ̀mí ṣíṣú àti rírẹ̀. Mo gba ìṣẹ́gun lórí rẹ lónìí. Mo gba ìṣẹ́gun. Àná kí yóò jọba lórí mi mọ́. Láti òní yìí lọ gangan gangan gangan. Àní láti ọjọ́ òní yìí lọ. Lóye láti òní lọ. Mo jọba lóye láti òní lọ o. Mo kì yóò jọba lórí ayé mi mọ́. Mo kì yóò jọba lórí ọkàn mi mọ́. Mo forí balẹ̀ fún ọmọ o. Láti ìsìn lọ. O ti wà ní abẹ́ àtẹlẹsẹ̀ mi. O wà lábẹ́ àtẹlẹsẹ̀ mi o. O wà lábẹ́ àtẹlẹsẹ̀ mi. O wà lábẹ́ àtẹlẹsẹ̀ mi. Gbogbo ayé mi tó ń lé mi kiri. O ti wà lábẹ́ àtẹlẹsẹ̀ mi o. O wà lábẹ́ àtẹlẹsẹ̀ mi. O wà lábẹ́ àtẹlẹsẹ̀ mi. O kì yóò jọba lórí mi mọ́ sá. Ìwà àìní àti ìtọ́jú ayé mi. O kì yóò jọba lórí mi mọ́. Mo gba ìṣẹ́gun lónìí. Mo gba ìṣẹ́gun lónìí. Mo ò forí balẹ̀ fún ọmọ. Àlọ́ ti tó jẹ́. Ìbá fi sí iná. In the name of Jesus. In Jesus name we pray. Amen. Bí message yẹn ṣe ń lọ lẹ́ẹ̀kan yẹn. As the message was going. Orin kan wá sínú ọkàn mi. A song came into my heart. Torípa ti
ati gbogbo awon oba olorun miran to nje lori ewa ta n fori balẹ fun tele ni kokan tori pe ati gba isegun lori won loni. Because you have already taken dominion over every little god that is reigning our life before. Gbogbo awon ta n fori balẹ fun. Those things that we worship. Gbogbo ese koko. Every simple thing. Ati jewo won ati gba isegun le won lori. We have confessed them, we have taken authority over them. Lati isiyin lo. As for now, as Olorun yoo ma fi oro wa yoo ma fi ru ota wa loju. God. Mo ní Ọlọ́run yóò fi ọ̀rọ̀ wa yí ru ọ̀tá lójú. A fẹ́ kọ́ lóore. We want to sing it as song. Fọ̀rọ̀ mi ru ọ̀tá lójú o bàbá. Fọ̀rọ̀ mi ru ọ̀tá lójú o bàbá. Bó ṣe fọ̀rọ̀ ọmọdé ka ìrú amani lójú. Fọ̀rọ̀ mi ru ọ̀tá lójú o bàbá. Kí ló wí? Fọ̀rọ̀ mi ru ọ̀tá lójú o bàbá. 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 Bó ṣe fọ̀rọ̀ ọmọdé ka ìrú amani lójú. Fọ̀rọ̀ mi ru ọ̀tá lójú o bàbá. Kí ló wí? Olúwa fọ̀rọ̀ mi ru ọ̀tá lójú. Fọ̀rọ̀ mi ru ọ̀tá lójú o bàbá ní kíákíá. Ọ̀tá lójú o bàbá. Bó ṣe fọ̀rọ̀ ọmọdé ka ìrú amani lójú. Fọ̀rọ̀ mi ru ọ̀tá lójú. Fọ̀rọ̀ mi ru ọ̀tá lójú o bàbá. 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 Fọ̀rọ̀ mi ru ọ̀tá lójú o. Ògbé níjà kẹ́rù ògbó níjà. Àlọ́ òfìṣẹ́ ogun rán. Àlọ́ ògùn bá máa sójó. Àlọ́ ògùn bá máa ti dí. Ògbé níjà kẹ́rù ògbó níjà. Ògbé níjà kẹ́rù ògbó níjà. Fọ̀rọ̀ mi ru ọ̀tá lójú o bàbá. Fọ̀rọ̀ mi ru ọ̀tá lójú o. Oh yes. Oh yes. Rapport Cassari Kosukov. Thank you, Jesus.
Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Aha, yes, yes, yes. Jesus, name we pray. Amen. Today, Lonnie, the Lord will confound your enemy. I said the Lord will confound your enemy. Lonnie, you are not there for you. Today is a day. It's a day of battle. He's telling me right now that he begins to fight a battle on our behalf in a new dimension. Because the Bible makes us understand that this life, this world is a battlefield. Yes. It's a battlefield. You have a battle to fight. You have salvation. You fight against sin. All type of sins. You have overcome it. When you overcome it, it is then that God will give you the power, the grace to fight against the devil. And that devil is your enemy. And therefore, I believe with that prayer, with that message and with that prayer, I know that God has given us the grace to overcome sin in our lives. And therefore, it will be easy for us to overcome the enemy. The enemy of our soul. And who is he? The devil is your enemy. Not your wife. Not your husband. Not your boss in the office. Not your neighbors. Not your friends. But who? The devil is our enemy. And therefore, we will now begin to pray. Say, Lord, today, Lonnie, give me the power and the grace to overcome my enemy. Begin to fight my battle on my behalf in a new dimension. Pray that prayer very well. Yes. Aha. Rakorka Siriko Soko Bishi. Yes, yes. Rakorka Siriko Soko Bishi. Eric Teko Bosidaba. Koraka Siriko Soko Bishi. Eric Siriko. Pray very well, pray very well, pray. Pray aggressively. Aggressive prayers.
gbàdúrà pẹ̀lú ìtara. Pray aggressively. Gbàdúrà pẹ̀lú ìtara ńlá. Pray aggressively. Gbàdúrà pẹ̀lú ìtara. Oh Lord, give me the power, the grace to overcome my enemy. Fún mi ní agbára torí ọ̀fẹ́ láti borí ọ̀tá mi. Begin to fight my battle on my behalf in a new dimension. Kí o sì máa gbèjà méjà ní ìpele tuntun. Ra kóòrò kan sírí kò sóko bì sírí. Kóòrò kan sírí kò sóko bì sírí. Kóòrò kan sírí kò sóko bì. Kóòrò kan sírí kò sóko bì sírí. Ra kóòrò kan sírí kò sóko bì sírí. Ra kóòrò kan sírí kò sóko bì. Eré kan sírí kò sóko bì sírí. Kóòrò kan sírí kò sóko bì sírí. Kóòrò kan sírí kò sóko bì sírí. Ra kóòrò kan sírí kò sóko bì. Eré kan sírí kò sóko bì. Eré kan sírí kò sóko bì sírí. Kóòrò kan sírí kò sóko bì sírí. Ra kóòrò kan sírí kò sóko bì sírí. Ra kóòrò kan sírí kò sóko bì. Kóòrò kan sírí kò sóko bì sírí. Kóòrò kan sírí kò sóko bì. Kóòrò kan sírí kò sóko bì sírí. Kóòrò kan sírí kò sóko bì sírí. Kóòrò kan sírí kò sóko bì. Kóòrò kan sírí kò sóko bì sírí. Kóòrò kan sírí kò sóko bì sírí. Opa kóòrò kan sírí kò sóko bì sírí. Eré kan tẹ́ kò bì sírí. Kóòrò kan sírí kò sóko bì. Opa kan sírí kò sóko bì. Kóòrò kan sírí kò sóko bì. Yes. Oh yes. Kóòrò kan sírí kò sóko bì sírí. Eré kan tẹ́ kò bì sírí. Kóòrò kan sírí kò sóko bì. Kóòrò kan sírí kò sóko bì sírí. Kóòrò kan sírí kò sóko bì. Kóòrò kan sírí kò sóko bì sírí. Kóòrò kan sírí kò sóko bì. Kóòrò kan sírí kò sóko bì sírí. Eré kan tẹ́ kò bì sírí. Ra kóòrò kan sírí kò sóko bì. Kóòrò kan sírí kò sóko bì sírí. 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 Eré kan sírí kò sóko bì sírí. Ra kóòrò kan sírí kò sóko bì. Eré kan sírí kò sóko bì sírí. Kóòrò kan sírí kò sóko bì sírí. Eré kan sírí kò sóko bì sírí. Kóòrò kan sírí kò sóko bì sírí. Sírí kò sóko bì sírí. Kóòrò kan sírí kò sóko bì sírí. In Jesus name we pray. Amen. As I've told you earlier. Mo ṣe sọ fun ṣaaju. That today is a day of battle. Pé òní jẹ́ ọjọ́ ogun. And we have a mighty warrior who is able to fight on our behalf and prevail. Pé ẹ lọ́kọ ọkùnrin alágbára ni tó yẹ tó ó ti borí nípasẹ̀ fún wa. He has never lost any battle. Kò pàdánù ogun kankan rí. He's a man of war. Ó jẹ́ ọkùnrin ogun. Do you know who he is? Ǹjẹ́ o mọ̀? Pardon? The Lord Jesus Christ. Jésù Kristì Olúwa wa. He's our warrior. Òun ni jagunjagun wa. And he's a man of war. Ó sì jẹ́ ọkùnrin ogun. This same man. Ọkùnrin yìí kan náà. Fought the battle for the Jews during the time of Esther. Queen Esther. Ó jà fún àwọn ará Jù ní àkókò ti Ẹ́stérì. And he prevailed on their behalf. Ó sì borí fún wọn. Because the old people, the old Jews would have been totally exterminated. But what happened? God fought their battle on their behalf and he prevailed. Torí pé àwọn ará Jù wọn ò bá ti pa wọ́n rẹ́ kúrò lórí ilẹ̀ ayé ní àkókò náà ní ìgbà náà, ṣùgbọ́n Ọlọ́run gbèjà wọn jà, wọ́n sì borí. But that same God is still much alive. Ṣùgbọ́n ọkùnrin Ọlọ́run yìí ṣì wà láàyè síbẹ̀. This same man of war, this same warrior is still very much alive. Ọkùnrin ogun yìí, ó jagunjagun yìí, ó ṣì wà láàyè síbẹ̀. And without God that he is mightily present in our midst this morning, I don't know whether we have seen him. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó wà ní àárín wa gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù mi ò mọ̀ bóyá ìwọ ti rí. Pardon, have you seen him? He is mightily present in our midst. Ó wà ní àárín wa. Don't see any man. Má ṣe rí ọkàn ẹni kankan. Where is the prophet? Where is the pastor? Whatever. No. It's God that we fight that battle on your behalf and prevailed. Má ṣe rí ènìyàn pé wòlíì náà dá ọkùnrin náà dá, ṣùgbọ́n rárá, ṣùgbọ́n máa wo Ọlọ́run náà tó máa borí nípasẹ̀ rẹ. Don't have a wrong nation. Má ṣe ní èròǹgbà tó lòdì. Say, when I come here, I will see after, immediately after the service, I will see the pastor, I will see whatever prophet. No. Believe that he is already mightily present in our midst, and all you need to do is to do what? Call upon me, and I will answer thee and show thee great and mighty things which thou knowest not. His word said,
call unto me in the day of trouble, and I will deliver you, and you shall glorify me. Is that not enough? Ma se ni erongba lokan re wipe o wa si bi lati ri wole kankan sugbon ni lokan re pe o wa ba olorun pade tori pe oro re se pe o ni kepe mi emi o si da olorun emi o si fi ohun ohun la ati ohun ti wa ko mo emi o fi won. It says oro re wipe ask he shall receive, seek he shall find, he that asketh receiveth, which means if you don't ask you don't receive. Don't allow the devil to cheat you by not asking. Ma se gba satani laaye lati ri ojo nipa pe ki wo bu ko ma ma ko ba ma bere tori pe oro ise pe o ni e bere eyin o se re gba. Seek him this morning. Wa ni owuro ye. And he shall make himself manifest unto you. Owo si fi ara re won. There are some people who stand as Haman in our life. Awon kan wa ti won dun gege bi Haman ninu aye wa. In your family. Ninu idile re. In your place of work. Ni ibi ti o ti sise. In your family. Ninu idile re. In your ministry. Ninu ise iranse re. In many aspects of our life. Ni awon ona ni oniruru ona ninu aye wa. But this is the day that the Lord has made to fight our battle on our behalf and prevail. Onisi ni ojo ti Oluwa ti yan lati ja ni lati gbeja wa ja ti o si fun wa ni isegun. That man, that Haman in your life. Amani to wa na aye re ni. In your family. Ninu idile re. Standing against your business, against your work, your ministry. Eyi to ta ko okowo re, to ta ko ise iranse re. Today. Loni. The Lord will prevail on your behalf. Olorun bori nipasẹ re. The Lord will deal with that enemy. Amen. The Lord will deal with that Haman. Amen. Do you believe? Njo gbagbo bi. Begin to call upon right and pray that name of Jesus. Yes. If you believe, ye shall see the glory of God. Aha. Yes. Today is a day of battle. Today is a day of battle. Today is a day of battle. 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 Aha. Oreka seri kosoko bisidaba. Rakurika seri kosoko bisidaba. Aha. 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 Yes, yes. Today is a day of battle. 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 Orika siriko sukobusi. Orika siriko sukobusi. Orika siriko su. Orika siriko sukobusi. Orika siriko suko. Orika sirik. Aha. Aha. Aha, aha, yes, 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 aha, aha, yes. Koreka siri kusoko busidem. Ereke teko busidem. Ereke seko soko busidem. Koreka siri kusoko busidem. Koreka siri kusoko busidem. Aha, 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 yes, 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 yes. Oh, yes, oh, yes, oh, yes. Oh yes, oh yes, oh yes, oh yes. Orka siri kusoko busidia. Ra orka siri kusoko bu. Orka siri kusoko busidia. In Jesus' name we pray. Amen. I didn't have intention to stop that prayer. Mi o ni lokan lati da adura yen duro. But he told me. Ṣùgbọ́n sọ fún mi. He said. Wípé. He has a message for us. Bò ń ní ọ̀rọ̀ fún wa. Who does says the Lord. Báyìí ni Olúwa wí. My children. Ẹ̀yin ọmọ mi. I've separated today as a day of battle. Èmi ti yẹ ọjọ́ òní sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ogun. I want to fight for you. Mo fẹ́ jà fún yín. And prevail on your behalf. Kì í sì borí fún yín. Whatever may be the challenge. Oko tí ìpèníjà náà bá jẹ́. No matter the trouble. Kò ní fi ṣe bí ìṣòro náà bá ṣe rí. Whatever the battle is. Kò ní fi ṣe bógun náà ṣe bá tó. I want to fight for you. Mo fẹ́ jà fún yín. Even this morning. Pápá ní òwúrọ̀ yìí. And therefore. Nítorí náà. Pour your heart unto me. Ẹ tú ọkàn yín dàn fún mi. And I will do my work. Èmi ò sì ṣiṣẹ́ mi. Says the Lord of hosts. Ni Olúwa àwọn ọmọ ogun wí. Give me unto you. Àlàáfíà fún yín. Aha. Yes.
Yes, pour your heart to him. Pour his heart. Whatever the battle is. Whatever the trouble is. Over your life, your family, your ministry, your work. Pour your heart to him. Pour your heart. Talk to him. Talk to him. Talk to him. Talk to him right now. Just as Anna did in those days. And God hearkened unto her. Likewise, he will do your own case as well. He is a prayer answering God. He is a Lord of battle. Yes, yes, yes. Orca Serico Sokovici. Erica Teco Sidaba. Rakor kaseri kusoko bis. Erek teko busidab. Kor kasi kusoko bis. Rakor katar kutoko. Oh, pakor kasi kusum. Rakor katar kusid. Shiri kusoko bis. Rakor kasi kusoko bis. Or kasiri kusoko. Amen. Open your eyes. Hello, Joey. If we hear that somebody very close to you dies suddenly, before you pity him or her, pray very well. Because it's leading me to do something now. And I don't do it always. Except I am led by his freedom. And you know this. I don't do things callingly. I don't do this scholarly. Except I'm led by the Spirit of the Lord. Look at me. Whoa. Look here. Whoa, be. You cannot see me in domain. To bari me ma bekita. What I saw in our midst is great. Oh, ti mori laarin wa o je ohun la. I could see a huge figure. Mori awuran la. Dressed in battle, that is armed himself. Oh, ti won ti mura ogun. That with armor. Won ti mura ogun, o ti di amora ogun. And with a very huge sword. O si ni idanla lowo. And he placed it on my hand. O si file mi lowo. I said, use it. O wi pe lo. And I will use it right now. Emi o si lo nisinsin. As many as are rising against you, against your family, against your business, against your ministry, receive judgment in the name of Jesus. Yes. Yes. Rakor ka siri kusu, or ka siri kusu, or ka siri kusu, or ka siri kusu, or ka siri kusu,
Yes, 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 Amen. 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 He said, okay. I should equally use against the enemy of this country, Nigeria. As many as are rising up against this, our dear country, Nigeria. Nigeria. Receive judgment in the name of Jesus. Amen. Amen. Whether the devil like it or not. Whether the enemy like it or not. Nigeria. Shall become a leader. Among the League of Nations in the name of Jesus. Please, whosoever has offended you, I beseech mercy of God, forgive wholeheartedly. Because God wants to do something great in your life. Are you a visitor, sir? Yeah. You are a visitor. God bless you, sir. Personal message. Want to make you great. But humble yourself the more. Don't brag. God wants to do something very great in your life. But strive to draw closer to me than before. And the Lord will surprise you. Amen. The choir should come forward. Àwọn akọrin kọ́ wá síwájú. As God has declared this month as a month of purification and the month of purging and impartation.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ oṣù yìí ní oṣù ìwẹ̀nùmọ́ àti oṣù ìdáwọ́lé. The Lord is saying. Olúwa wí pé. You want to do something great in your midst. Mo fẹ́ ṣe ohun ńlá láàrin yín. And very very soon. Ní láìpẹ́ yìí. It will manifest. Yóò sì fara wọn. Open your eyes. Ẹ la ojú yín. Just give me your attention. Ẹ fiyèsí bí. I will not pray. Mi ò ní gbàdúrà. But those that open up. Ṣùgbọ́n fún àwọn tí wọ́n bá ṣe ọkàn páyà. Something great will happen in your life. Òun ńlá yóò ṣẹlẹ̀ nínú ayé wọn. And you will marvel. Yóò sì yà yín lẹ́nu. Amen. Amen. Open your eyes. Ẹlà ojú yín. Know what happened? Jẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. Only 25. That is one quarter. Ìyẹn ni ìdá kan nínú mẹ́rin. Only 25% of you are qualified. Ìdá ogún lé márùn-ún ni ó yẹ. Open your eyes. Ẹ la ojú yín. You want me to plead on your behalf? Ó fẹ́ kí n ṣèpẹ̀ fún yín. I plead. Kété tí mo bá sì ti bẹ̀bẹ̀. You will see what will happen. Ẹ ó rí ohun tí yóò ṣẹlẹ̀. Lord have mercy. Olúwa ṣàánú.
Amen. Amen. Urka sairi ko soko bis. Urka sairi ko soko bis. Urka sairi ko soko. Urka. Urka sairi ko soko bis. Urka sairi ko soko. I want to baptize you with fire. Fire yego poli katari kese. And I want to purify you. Yego poli katari kese. Yego poli katari. That fire, I want to extend it to the congregation. But you fail to open up.
Yes. In Jesus' name we pray. Amen. You are a member of Pentecostal Church. You are a member of Pentecostal Church. You are a member of Pentecostal Church. And you are living a holy life. You are living a holy life. I am in the spirit of Elijah now. Mo wa ninu emi Elijah baye. Open your eyes. La oju re. Aha. Yes. Benny. Aha. Benny. Yes. Benny. Yes. Oh yes, something great will happen in your life right now. Yes. Amen. Amen. Now, this is something that is not common. But you want to do it the last of those that are ready now. It's telling me that you want to give those people power. That you will begin to fight their battle on their behalf in their dream. Open your eyes. Hello, Joey. As I will do it the second time. God will give some people special mantle. This is a mantle of power. It's a special one. I will fight your battle or your behalf in a new dimension, your dream. I will be victorious in your dream life. Yes. Benny.
Amen. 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 Pastor Andy, what God wants to do right now is great. Please, sir, open up. The personal message. Please, sir, be on your knee. Take your Bible and read Acts of Apostles, chapter 2, the first 4 verses, right now. Immediately you finish the reading, you will rise on your feet. And you will come up here. Kete ti e ba ka ton, so ba ka ton, won yo dide lori ese won, won o se wa se wa ju nbi. It's a promotion for the man of God. O je igbega fun iranse Olorun yi. It's a promotion for him. O je igbega fun won. Come up here, touch the hem of garment, and go back to your place. Come up again. Look at him, look at him. Emma won. Amen. Me. From today, lati oni lo, I declare, mo kede re, those that are looking down on, looking down on you, awon ti wa fojo pa yin re, they begin to look unto you. Won yo de ni o ma wo yin. It's a prophetic declaration. It's a prophetic declaration. Nothing can change it. And here is a special anointing. Look at it. He has become another man entirely. What he did, that's a super pata. Those that are looking down on him, and what he want for you, don't for you power, they begin to look unto him. Well, then it's my yo, my duo. Those that are looking down on you, and what he want for you power, they begin to look unto you. Well, then it's your ma wo. Go back to your sister. God bless you. There are some people here. I want to come one, maybe.
They are looking down on them. Àwọn ènìyàn ti fojú pa wọ́n rẹ́. They begin to look unto you. Amen. Oh yes, oh yes, oh yes. Oh yes, oh yes. Oh yes, oh yes, oh yes. Oh yes, oh yes. Oh yes, oh yes, oh yes. Oh yes, oh yes. Oh yes, oh yes. Oh yes, oh yes. Amen. Amen. Look here. Ẹ wo be. This is for the entire choir. Èyí wà fún gbogbo àwọn akọrin. This is for the choir. Fún àwọn akọrin. Especially the obedient ones. Pàápàá jùlọ fún àwọn tó ń gbọ́ràn. Look at it. Ẹ wo. I lift you up. Amen. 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 Pastor Andy, come and declare something, sir. Come up here. Just one word. Just one word. You declare to this congregation. Say, you are blessed. Even though you pronounce it, it will surely come to pass. You are blessed. Amen. Because he obeyed. Come on, come. Nítorí tí wọ́n gbọ́ràn. Because he obeyed. Nítorí tí wọ́n gbọ́ràn. See what will happen. Ẹ ó rí ohun tí yóò ṣẹlẹ̀. Here is a special anointing again. Èyí ni ìfàmíròyìn pàtàkì. The Lord is saying, Olúwa wí pé, that is the reward of obedience and humility. Èyí jẹ́ èrè fún ìgbọ́ràn àti ìrara ẹni sílẹ̀. As he has been coming here, the boy ṣe ti ń wá síbí. He always humble himself. Wọ́n máa ń rẹra wọn sílẹ̀. Doesn't want to be seen, doesn't want to be known. Wọ́n fẹ́ kí ẹnikẹ́ni kó mọ̀ wọ́n. And lastly, lákòótán, this is my Bible, sir. Oh. You are blessed. Amen.
Yes, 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 yes. I could see the angel of God decorating him. He's been decorated right now. His life shall not be the same again. He's been decorated right now. Benny. Within the next 7 days, anybody that seen we know that he's a different man entirely. Benny. They have given special man to. God bless you, sir. And the Lord has something for some people right now, special, something special. The choir. God has something special for them. Likewise, some of us. How God will do it, I'm yet to know. But this is an apostolic ministration. Amen. Amen. Listen to this. What eyes have not seen. What ears have not heard. What has never come to the imagination of any man. It will do it in our lives. Aha, aha, aha. Bless God for that. Bless God for that. Bless God for that. Bless God for that. Bless God. Bless him. Bless God for that. Bless him. Bless him. Bless him. Bless him. Bless him. Bless God for that. Bless God. Bless him for that declaration. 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 Bless him for that. What eyes have not seen. What ears have not heard. What has never come to the imagination of any man. The Lord has done it in our lives. In our family. In our ministry. In our work. In our business. In our career. In every facet of our lives. Bless him, bless him for that. Bless him, bless him, bless him. Bless him, bless him. Bless him, bless him. Bless him, bless him. We begin to fight our battle on our behalf in a new dimension. We begin to fight our battle on our behalf in a new dimension.
ti sọ. Àìsàn ìbìkí tó bá dà bá tún ọ̀nà àbíyá ní new dimension. Sọ wípé yóò máa gbé jáwọ́jà ní ìpele tuntun. Bẹ́ẹ̀ni. Thank you Jesus. Yéso ṣe. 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 What if we could not, whatever you could not be before begin to do right now. Ohunkóhun tí o lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n. Anything you could not be before begin to do right now. Ohunkóhun tí o lè ṣe tẹ́lẹ̀. Anything you could not be before begin to do right now. Ohunkóhun tí o lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n. Anything at all, anything at all, anything at all. Ohunkóhun tí kò bá jẹ́. Anything at all, anything at all. Ohunkóhun tí kò bá jẹ́. Anything you could not before. Ohunkóhun tí o lè ṣe tẹ́lẹ̀. Begin to do right now, begin to do it. Begin to do it, begin to do it. Begin to do it, begin to do it. Begin to do it right. Bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n nísinsìnyí. Anything at all. Ohunkóhun tí kò bá jẹ́. That you could not do for. Tí o lè ṣe tẹ́lẹ̀. Begin to do right now. Bẹ̀rẹ̀ sí ní ṣe. Oh yes, oh yes. Bẹ́ẹ̀ni. Oh yes. Bẹ́ẹ̀ni. Start doing it, start doing it. Bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n báyìí. Start doing it, start doing it. Bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n. Anything at all, anything. Ohunkóhun tí kò bá jẹ́. That you could not do for. Tí o lè ṣe tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni. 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 Oh yes. Bẹ́ẹ̀ni. Miraculous work is taking place right now. Àkọ́ṣeṣe ìyanu ṣẹlẹ̀ báyìí. Miraculous work is taking place right now. Àgbàyanu ṣe ìyanu ṣẹlẹ̀. I say the miraculous work is taking place right now. Àgbàyanu ṣe ìyanu ṣẹlẹ̀ báyìí. Miraculous work. Àgbàyanu. Miraculous works. Àgbàyanu ṣe ìyanu. I say miraculous work is taking place. Orí bí àgbàyanu ṣe ìyanu. Miraculous work. Miraculous work. Àgbàyanu ṣe ìyanu. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Thank you Jesus. Yéso ṣe. Thank you Jesus. Yéso ṣe. Thank you Jesus. Yéso ṣe. Rakuri kasari kati ko bo sida ba. Rakuri kasari ko soko bo sida. Ere kesi ko soko bo sida. Rakuri kasari kati. Thank you Jesus. Yéso ṣe. Thank you Jesus. Yéso ṣe. Thank you Jesus. Yéso ṣe. Praise the Lord. Praise the living Jesus. Ohun tó lọ́run ṣe láàrin wa ní òwúrọ̀ yìí. What the Lord has done in our midst this morning. Ohun tó ní agbára ni. It's a great thing. Ibi tí a ti rò pé kò sí ọ̀nà Ọlọ́run lánàá àbáyọ. Ó wo odi Jericho nínú ayé wa. Kìkì dá wípé ká ṣàgbàgbọ́. All is to believe. Ọ̀nà tó fi rìn láàrin wa ọ̀nà tó tún yàtọ̀ ni. The way what moves in our midst is different. Ẹjọ́ ẹ jẹ́ ká máa pa àwọn ènìyàn wá. Please let us invite others. Kó máa ma jàǹfààní oréré yìí. To enjoy this same benefit. Jésù ló ń ṣeṣẹ́ lórí òkè yìí. It is Jesus that is working on this mountain. Kì í ṣe ènìyàn. It's not man. Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun. Owó di Jericho, agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà lórí òkun. Owó di Jericho, agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun. Owó di Jericho, agbára. Ẹ kọ́ ni ẹ dáadáa o. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun. Owó di Jericho.
God has done in your life, begin to bless you. Bless you for what God has done in your life. Bless you, bless you, bless you for what you are doing. Let's appreciate him. Let's appreciate him. For the great and mighty thing you have done in your life, your family, your ministry, your work, your business, in every facet of your life. Bless him, bless him, bless him, bless him. Bless him, bless him. Bless him, bless him. Bless him, bless him. For the great and mighty things you have done in your life. Hey, Jesus, name we pray. Amen. Clap for Jesus. Pàtẹ́wá fún Jésù. Clap for Jesus. Pàtẹ́wá fún Jésù. Clap, clap, clap for Jesus. Pàtẹ́wá fún Jésù. Amen. Amen. Wá mi kan lẹ́bà. You are an overcomer. Amen. O ti di aṣẹ́gun. Olúwa ti dojú ti àwọn ọ̀tá. God has put your enemy to shame. Mo ní Olúwa ti dojú ti àwọn ọ̀tá. I said God has put your enemy to shame. O ti rẹ́yìn àwọn ọ̀tá. You have seen the hand of your enemy. And as well, he has made you to rejoice over your enemy. Amen. O sì ti mú kí o yọ̀ lórí àwọn ọ̀tá rẹ. And joy unspeakable is yours. Amen. Ayọ̀ tí kò ṣe fẹnu sọ jẹ́ tìrẹ. Clap for Jesus. Pàtẹ́wá fún Jésù. Amen. Amen.